ko lo nge o jiyan jiyan ko ma ure nba mi bo se nse afaimo lo fira ara bule wa yo e wo egbon mi mo ti ni ke menu ku nbe un ko soro nbe le mi te se ni pe gbogbo awon mo di abai ni mo nwa mi wa ni won fe ku ntori mi egbon mi e je wi nkan fun yin ni jeta te sin leti ya mi ti re loku e wo omode ton tin be loki odun lo ba wa pe mi o si ni nsin ba re sin egbon mi lo ba re mu mi lo nu gbo inu gbo to si mu mi lo ni ba nbo mi laso bi tin bo mi laso bi be ni fowo pa nla bi tin bo nla so ni fowo pa nla egbon mi sin wo egbon mi e wo e mu je un ikokan fun yin mewa sele ah igba ti mu kan o kokan lagun wa emi na o si re mi kan mo te wo egbon mi mo wa mu mo ki egbon mi isin funra somo tin be loke egun e wo omo ohun fe ran mi po e wo nijo tin ba mu un na bayi e ro ba oje mo tara re ni wo to je pe gbogbo o se si re pata fi bi tobi bo se lo bo se bo ni mo so ti e ba se pe mo je gbe re gan n ti mo ro pe ida keji ni nbe labe re akoni ajin ah mo ri ola san kilo tunde mewa sele kilo sele bi mo se nlo ni mo ko waju ni omo tunde ni mo ri pe ro po nbe nba lo kin ro pe kilo sele nbe o iyawo re mo tunde o ti de mo tunde wo mo tunde re kan na mo tunde mi kan soso be ni se lo to abiro o to ni wa lo re foju re ri se ah won foju mi ri o da sun ja ilu de ya lo ya kata kokoro ti be ya jaje ibi a poko si ona o si ni be mo ma se o tunde aso sun leyan ki wo wonu ilu wa ko mo le wo ololufe re ka wo wa kan ni mo ti so fun e ko mo ma yo mi lenu gbo kini mo ti so fun pe na le lo mo eroko re o ya gbeyin owo mi lo pada si abi wo na ko e wo mo ti so fun e ko mo ma ba mi so ru so ku so be e mo ta ba se ma jopo lo a si ba je to leyin gbadun re so je agani ti yato lemi to je pe ti gbogbo omo ge nu ilu iba je mo se lado ani kin ti e wo ju awon lekan emi o bere ko lo na to ni be se o ba joko eni ko si jali eni a sọrọ ẹja tó tóbi tó burú níbú yóò ní kò sí bí tòun ò ṣe jẹ tá bá wá ń sọrọ ẹran tó lè kàn nípa ìgbínú a máa yọjú wọn kàn ní má pa mí lẹ́rìn mọ́jà rí irú ẹ̀ kọ́ là ń sọ. o mọtunde mo kan ni ki n bọ lasi ri ni o ki gbogbo aráàlú tó mọ pé apààrẹ àjàsọ rẹ ti jáǹdì gbogbo nǹkan tí wà tíyá rẹ ń sọ mo gbọ mo wà lẹ́kùn léyìn abẹ́rẹ́ ọmọ pa níjọ ìgbéyàwó rẹ kò lè sí ayọ àtijọ rẹpẹtẹ torí ọkọ tó bá fẹ kò lè kórè wọlé lọdọ wọn ti sílẹkùn ayọ ẹ lẹ ńṣe kọ ya ṣe tèmi bó tilẹ jẹ pé mi náà ṣe ìgbéyàwó rẹ ń bùn kẹlẹ ni kẹni kankan mọ bá a mọ àmọ wọn fi ọtọ bá ti lè ṣe tèmi. kí ni mo ti sọ ṣe lóde àtàwọn ohun ewéko ní ìgbésẹ sì mọ nǹkan ti ṣẹlẹ ṣùgbọ́n tó bá ṣe tèmi fún òní sọ fẹ́ nìkan a se n bo kẹlẹ ni wọn si di aya mi. ibi akọkọ si ọna osi nibẹ mọ o ma ṣe o ọrọ ti di kalẹ o ga ọrọ ita koko. ọtúndé dìde dìde olórun ìyá olórun ìyá olórun bú ọlẹdàrún alápáàké. ngbà ní ẹ lọ sí kòkó lọ sórí ire bó ṣe lọ ló ṣe bọ àbí ṣé gbọdọ ìbò bá dẹ tún dá búrẹ tọ báyìí kó tún fi ọlẹkùn ni. ẹtún tó jẹ o kò yá àdìjẹ báyìí kò gbọ̀nà oko lọ ó gbọ́ ta ló tiẹ̀ ń jí ní fífẹ́ rẹ̀ takùkọ bá kọ báyìí kò ti gbọ̀nà oko lọ ṣé ẹ ká tún máa jíwọ́ ẹ ará ẹ̀ níròònù ọ̀lẹ́ alápáàké ọlọ́jú funfun èmi ló jọ àbọ̀ òfin wàjọ mi gbogbo ọ̀rọ̀ wa tó ń ṣe yóò bá lọ́wọ́ mi rí èmi ọmọ bí tó ti gbé rí tiẹ̀ àmọ́ ó gbọ́ èmi lọ sóko báyìí o ti ye ọdẹ wa ni kọkọ ọdẹ dàrún alápàáké ọmọ ọbànú jẹ wọn ti dẹdẹ o tó kí wọn kọ ṣe lọ. ìsúnjà ìlú dẹ àyà kàtà kọkọrọ ti gbé yá jájẹ ibi akọkọ sí ọ̀nà òsín níbẹ̀ mọ́ ọ́ máa ṣe o.
oro ti di kale oga oro ita koko. Bi mo se pa itiju ti yen ti mo pe waju o ba se lo eyan a si se pada si wa pinu bi ma se oriwe ati bi pe ma tun pada wa si ile ko yi ni etu le se pe bi omokunrin se daju e to sa lo patapata ni o sisele gangan ni mo so fun yin e se bi nitori e ni ma se nsa fun gbogbo awon okunrin ton wa mi wa ti mi o fe ki okunrin kokan sumo mi rara o ri so loto amo sibe sibe wo sori ta ba ni ka diju wa ki yan buruko koja iyan riri ati lo iwo no de mo pe ile obirin o pe su oto olohun o fe ki omo obirin ko ma rin yakiri amo sibe sibe mo tun de ko da o ko omo obirin wa ko ma ni oko sori inu mi adun to ba le mu kan ninu awon okunrin to nwe wa yi o ko le da wa bayi titi lai lai emi ma sibe kadara temi sugbon mo dupe lowo olohun to fun mi ni anfani ati le ka iwe mi debi ti mo ka de se bi mi na re ni university to je pe laipe ma setun opolopo eniyan ni o ni anfani ati dide ti won ati subu bi temi in fact won today you are a very strong girl shuri mi to ri to my next rest jewelry. In fact, more respect, courage. Mo pe bobo to nu re pe yen lo disa e wo o ya emi na lenu gan gidi ni mo tun de olohun ti rerin si bayi o sha mo bo se le ri ki le mi ni se bo ni wa ti e so o ben o de nu se dada si e eh wo ati ko olohun le fun e lati gba gbogbo eto e patapata lowo bobo yi o sha mo bi to gbe emi o to bere lowo e ohun lo gba phone number mi ati bi ti mo n gbe ni mo so fun iwo mo ti rin diju o le bere lowo ibi to n gbe o ke bawo lo se wa se ri bayi o iwo mo pe en to ti ku ati alaye ti padira won bayi se iwo mo yo fe loko ni
Nfe. O fe loko. O de show e ko fe loko. Ori opportunity on a platter of gold o de son of man. O soja ilude ayakata. Kokoro ti bi ajaje. Ibi a fokan si ona o si ni be mo ma se o. Oro ti di kale. Oga, oro ita koko.